ta ló dúró tì wá tẹ́mi wá fi gùn tó yìí Ọlọ́run ni. God Almighty. ta ló jẹ́ ká wà láyé dè ní Ọlọ́run ni. ó ní ìfẹ́ ta ni àwa fi wà láyé o ìfẹ́. Ìfẹ́ Jésù làwa fi wà láyé. ó ní ta ló yẹ ká fọpẹ́ fún. Jésù ní ká fọpẹ́ fún. ta ló yẹ ká jíjó fún. Jésù ní ká jíjó fún. ká forí Ìbalẹ̀ fún, ká fàyà balẹ̀ fún, ká forí balẹ̀ fún, ká fàyà balẹ̀ fún. Ìfẹ́ Jésù. làwa fi wà láyé. mo sọ fún ọmọ bí iná wọn ní kí ọmọ bí iná padà lọ kó lọ kó wa jọ ká kọ constitution dẹ́ka wá farabalẹ̀ láti yan pastor àbí kò yẹ even kò tẹ̀ yẹ ká dé court bí ò bá jẹ́ pé ìjẹkújẹ stomach infrastructure náà ni torí nǹkan tó ń fẹ́ jẹ yìí náà ni àbí kò yẹ dẹ́nu dẹ̀ ti wọ́n àwọn ìgùn yìí náà tẹ́lẹ̀ pé ẹ̀kúkú kò sí ìgùn tí ò ní òrìṣà sílé wọn abọ̀rìṣà pátápátá ni gbogbo wọn kí ló ń sọ yìí abọ̀rìṣà pátápátá porogodo ni gbogbo àbíbó yìí ẹlòmíràn wá lóhùn wá láti ìdílé ọ̀jẹ̀gbàmí ìdílé ọ̀jẹ̀gbàmí yẹn ìdílé eléégún àwa la máa gbé eégún tó lágbára jù nídò àwa la máa gbé tẹ́gùn wa bá jáde gbogbo obìnrin máa sáwọ́ lé ní lẹ́yìn rẹ̀ nígbà tẹ́gùn ò ṣe gbé mọ́ olóhùn olùṣọ́ àgùntàn ó ṣẹ̀ wá gbé gbogbo nǹkan tí bàbá ẹ̀ gbogbo àkáǹtì yẹn ó ń gbé bọ̀ kò lè ṣiṣẹ́ o kàn máa ń wèso owó àwọn èèyàn ní àṣírí ẹ̀ṣẹ̀ wá tú ní ọjọ́ tí a bá ṣe fẹ́ wá máa lọ síbi olókùn yẹn a ti kúrò ní church ibi tó fẹ́ lọ sìnkú yẹn sí kẹ̀dẹ́ ibi tó ń sin àwọn olówó sí ní Ìbàdàn ni so a ti wà nú mọ́tò bí a ṣe wà nú mọ́tò àti wá ṣìnà wọ́n ní alàgbà òkè oníṣà ẹ̀yin ni wòlíì ẹ wo tó bá rí cross yẹ ṣe ló gbé cross yẹ lórí oko báyìí ló sinmi lé torí ó gbórí gan wọ́n ní ẹ sọ bí tí torí erin ò lè máa fọ́ kọ́mọ ẹ máa fọ́ ẹ sọ bí tọ́nà wà kò rí fúkù gbogbo àwọn wòlíì tó wà nú mọ́tò wọn rí fúkù mo ṣe wá sọ fún pé ọ̀nà lélẹ̀ ibẹ̀ làwọn gbà lọ àwọn àpàdé àwọn olókù wọ́n ní ta ló fọ̀nà hàn wá àwọn ní wòlíì Marcus ni. tí ọ̀ṣọ́fà kú tó dọ́dún kùlùkù lọ lọ́n pé tí baálé ilé bá kú àádùn gbogbo èèyàn wọ́n ní ká gbọ́lùdé lọ ká ṣe lọ bí Bàdà ṣe dé pẹ̀lú irọ́ nìyẹn not knowing that Bàdà has ulterior motive has what ulterior motive ìyàtọ̀ ń jẹ lẹ́ni kí n ṣe àwọn ọmọ ọ̀ṣọ́fà ló kọ̀ sí ẹ̀ Bàdà ló kọ̀ sí ẹ̀. How sir? ó ní òun rí ẹnìkan tó gbé àpẹ sórí tó kó òkúrọ́ mẹ́ta dání ló dáhùn dúró ló sọ pé òun ni the pastor ló tún kàn tẹ́kọ̀ òun lọ́ máa kó àwọn èèyàn jọ ó bẹ̀rẹ̀ sí ṣe kú bó ṣe fọ́ọ̀sì ara ẹ̀ sí orí ìjọ nìyẹn tó lóun pastor then ó yí hallelujah méje ó yí sí north south west kò lórí ẹ̀ ní táìmù Bàdà ìgbà yẹn ni mo ṣe késẹ̀ ìtàgbà òsì ìgbà yẹn ni mo ṣe késẹ̀ ìtorúkọ lásán ìgbà mo ṣe késẹ̀ ibi ń bẹ níwájú wa mo ṣe késẹ̀ kí ni ibi ń bẹ níwájú wa Ibi ń bẹ wájú wa. ṣé ibi náà ò dé nsìn ó ti dé kàn máa ṣe kú bí ẹgbẹ́ àwọn barak nínú chọ́ọ̀chì
nínú ìjọ ẹ̀mí nínú ìjọ kíni nínú ìjọ ẹ̀mí níbi tó olùṣọ́ àgùntàn tó ń fọwọ́ gbá ọmọ akọrin tó lòun ọwọ́ ń ṣe mistake ni ṣé wọ́n tò yí súnmọ́ra ni ọwọ́ olùṣọ́ gbá ọmọ akọrin ẹni mistake ni wá tó ní ìyàwó ẹni tọkọ ẹ̀ kú ó ní kó gbé grape wá báwọn lọ́fíìsì ní láago 10 alẹ́ ó lójú ẹ̀ ọtí bad tọkọ bá kú ọkọ náà látún fẹ́ ṣé nǹkan tó ní kó wá ṣe nìyẹn. Ezekiel 34 from verse 10. Can somebody read? Ezekiel 34:10. Báyìí ni Olúwa Ọlọ́run wí, kíyèsí, èmi dojúkọ àwọn olùṣọ́-àgùntàn, èmi ó sì béèrè ọwọ́ ẹran mi lọ́wọ́ wọn, èmi ó sì mú wọn dẹkùn àti máa bọ́ àwọn ọ̀wọ́ ẹran. Bẹ́ẹ̀ ni àwọn olùṣọ́-àgùntàn kì yóò bọ́ ara wọn mọ́, nítorí tí èmi ó gba ọ̀wọ́ ẹran mi kúrò ní ẹnu wọn kí ó má bàa jẹ oúnjẹ fún wọn. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run wí, kíyèsí, èmi ó béèrè àwọn àgùntàn mi, èmi ó sì wá wọn rí, gẹ́gẹ́ bí olùṣọ́-àgùntàn ti ń wá ọ̀wọ́ ẹran rẹ̀ rí ní ọjọ́ tí ó wà láàrin àwọn àgùntàn rẹ̀ tí ó fọ́n ká. Bẹ́ẹ̀ ni èmi ó wá àgùntàn mi rí, èmi ó sì gbà wọ́n níbi gbogbo tí wọ́n fọ́n ká sí ní ọjọ́ kùrukùru àti òkùnkùn biribiri. Èmi ó sì mú wọn jáde kúrò nínú àwọn orílẹ̀-èdè, èmi ó sì kó wọn jọ láti ilẹ̀ gbogbo, èmi ó sì mú wọn wá sí ìlú ara wọn. You heard what he said? Yes, because this. Celestia wa sọ hymn 636. Tẹ́ bá gbé Celestia yín bùkù jáde bàbá mi. Ó yẹ ẹ̀yin olùṣọ́ àgùntàn ìpè àánú lélẹ́yìí. Sir, talking about the piano now, sir, if you look at the Celestia today at 73, you see that a lot of things has changed. People are talking about prophets that collect money from people before they take them to go and do spiritual work. They charge them from 100,000 to 250,000. Some are even charging 3,000. A famous prophet, according to a sickle cell lady, charged her 330,000 to just get to me Yasimimo. Then later when the thing didn't go, he now said they should pay 930,000, dupe them, and nothing happened. A famous prophet. So everywhere you go now, most of the very concerned shepherds are calling for a reform. They're saying that what's going on in the church, whereby a prophet is now bringing a musician to the stage, to a Fuji musician, all sort of atrocities. A prophet is now using all sort of gold jewelries. Even some prophets are even going to bleach their skin. Some are even doing tattoo on their body, and there are a lot of things. So, but when you say and somebody that has spiritual problem comes and you tell him that ogodo sanwo kato lo sise koto le mu omi agbára or koto le rí ìwòsàn, sir, is this part of the situation, the challenges of 73, Celestia 73? Oshe, all the question you loaded here is just simple. He said, I know my people and my people knows me. When you look at the book of Isaiah 1, from verse 1 to 10, only kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mọ Olúwa rẹ̀, àgùntàn mọ ẹni tó ní, even jíìpù tó ń ṣe jáde ń sìn, ó lè fi rìmọ́ọ̀tù pé mọ́tò ẹ̀ láàrin mọ́tò tó pọ̀. Tó bá tètè á ní fikún á ní mo wà mí ìyẹn mọ́tò. Tí rìmọ́ọ̀tù tó ń dá ọ̀gá ẹ̀ lọ. No, I'm surprised I was seeing a lot like that, sir. Àwọn jíìpù tó wà bẹ́ẹ̀ ní rìmọ́ọ̀tù, mo lè mùsùlùmí lóru kí n máa bèrè pé ṣé wọ́n wà bẹ́ẹ̀. Dùmádẹ̀ ní ṣé wọ́n wà bá ní ṣé kò dáhùn. This technology is miraculous, sir. So wọ́n try láti sọ fún ẹ pé kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mọ Olúwa rẹ̀. Màálù mọ Olúwa rẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ sì mọ ibùjẹ Olúwa rẹ̀, ṣùgbọ́n Ísírẹ́lì kò mọ̀. Àwọn ènìyàn mi kò ronú. Orílẹ̀-èdè tó kún fún ẹ̀ṣẹ̀, ènìyàn tí ẹrù ẹ̀ṣẹ̀ ń pa, ìrú àwọn olùṣe búburú, àwọn ọmọ tí ń ṣe olùbàjẹ́, wọ́n ti kọ Olúwa sílẹ̀, wọ́n ti mú ẹ̀mí mímọ́ Ísírẹ́lì bínú. Hallelujah. Ṣé kí ló tún fẹ́ gbọ́? I'm surprised, sir. Mo máa surprise o ṣe wọ́n lè bèrè question. Italy when Kò tún surprise. Then tó bá wo Jeremiah 7, Jeremiah 8, and Jeremiah 9. In Jeremiah 9 from verse 18, 9:21 ìrọ̀ sọ pé ó ní ikú ti gbé ẹnu sí ẹnu fèrèsé wa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
ẹ kíyèsí pé àwọn ọmọbìnrin tí ń ṣọ̀fọ̀ kí wọ́n wá, ẹ sì ránṣẹ́ pé àwọn obìnrin tí wọ́n mòye kí wọ́n wá, kí wọn kí ó sì yára kí wọn kí ó pohùn réré ẹkún fún wa, kí ojú wa kí ó lè sun omijé ẹkún, àti kí ìpéǹpéjú wa lè tu omi jáde. Nítorí a gbóhùn ẹkún láti Síónì pé a ti pa wá run tó, àwa dààmú jọjọ, nítorí tí a kọ ilẹ̀ yìí sílẹ̀, nítorí tí ibùgbé wa ó ti tì wá jáde. Ǹjẹ́ ẹ̀yin obìnrin, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jẹ́ kí etí yín gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀, kí ẹ sì kọ́ ọmọbìnrin yín ní ẹkún, àti kí olúkúlùkù obìnrin kí ó kọ́ aládùúgbò rẹ̀ ní arò, nítorí ikú ti dé ojú fèrèsé wa. hallelujah. àwọn tó ń gbowó wọ̀nyí ikú ti dé ojú fèrèsé wọn. Hosea 4 verse 8, 6, 7, 8. Only my people have perished because of lack of knowledge. They were all opening all these churches because of stomach infrastructure. Stomach what? Infrastructure. Nǹkan tó ń fẹ́ jẹ. Wọ́n ní kó kọ́ṣẹ́ olóòkọ́ṣẹ́. Wọ́n ní kó lọ sí olóòlọ́. Wọ́n ní kó lọ máa kọrin lẹ́yìn eléré olóòmọ̀lúlù. Ẹ jọ sá, kí lẹ́nu yìí máa ṣe gbẹ̀yìngbẹ̀yìn ayé ẹ̀? Olè ló máa jà. My people are destroyed for lack of knowledge. Because thou hast rejected knowledge, I will also reject thee. Hallelujah. Then Hosea 8, from verse 3 to 7. Israel has cast off the things that is good, and enemy shall pursue him. They have set up kings, but not by men. They have made princes, and I knew it not. If of their silver and their gold have they made them idol, that they may be cut off. They calf, O Samaria, has cast them thee off. My anger is kindling against them. How long will it be they attain to innocence? For from Israel was it also. The workman made it, therefore it is not God, but the calf of Samaria shall be broken in pieces. Hallelujah. Hallelujah. Yorùbá. Wọ́n ti fi ọba jẹ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Bẹ̀rẹ̀ láti 3, láti verse 1. Fi ìpèsè ẹnu rẹ, yóò wá bí ìdí sí ilé, Olúwa, nítorí wọ́n ti ré májẹ̀mú mi kọjá, wọ́n sì ti rú òfin mi, wọ́n kígbe sí mi pé, Ọlọ́run mi, àwa Ísírẹ́lì mọ̀ ọ́, Ísírẹ́lì ti gbé ohun rere sọnù. Hallelujah. Ísírẹ́lì gbé ohun rere sọnù. Ti gbé sọnù. Tó bá ti bẹ̀rẹ̀ sí fi chọ́ọ̀chì parọ́ ó ti gbé ohun rere sọnù. Tó bá ti bẹ̀rẹ̀ sí parọ́ fọ́mọlàkejì ẹ tó mọ nǹkan tí yẹn tún lè ṣe fún ẹ lọ́la. Nítorí pé ó níṣòro, ó wá ń rá ìdí ẹ̀. Ó máa tó bọ́nu wàhálà. I mean, this prophet, they take people's land and they... Gbàgbé gbogbo ẹ̀. Ṣé ẹ rí i pé ó ní Psalm 26, 1 to 5. Only Lord examine me. My God, put me to test and examine me. Examine me. Wọ́n ti mọ̀ ń ṣe yìí, ṣé ó tọ̀nà? Then tó bá tún wọ Psalm 139 verse 1 to 5. Ó tún wá sọ fún wa pé ó ní kí o tó ronú sọ̀rọ̀ rárá. Ó lóun ti mọ̀. Olúwa, ìwọ ti wádìí mi. Ó ti wádìí mi. Ìwọ sì ti mọ̀ mí. Ó mọ̀ mí dáadáa. Ìwọ mọ ìjókòó. Ó mọ ìjókòó mi àti ìdìde mi. Ìwọ mọ ìró mi. Ó mọ ìró mi nínú jíròrò ní àti òkèèrè. Yes. Ìwọ yí ipa ọ̀nà mi. Ó yí gbogbo nǹkan tí mo fẹ́ sọ ló yí ká. Àti ìbúlẹ̀ mi. Yes. Gbogbo ọ̀nà mi sì di mímọ̀ fún ọ. Nítorí tí kò sí ọ̀ràn kan ní ahọ́n. Kò sí nǹkan tó wà lẹ́nu mi tó mọ̀. Kíyèsí. Olúwa, ìwọ mọ̀ pátápátá. Ìwọ sé mi mọ́ lẹ́yìn àti níwájú. Ìwọ sì fi ọwọ́ rẹ lé mi. Yes. Irú ìmọ̀ yìí ṣe ohun ìyanu fún mi. Hallelujah. Hallelujah. Ẹ jọ sá. Bí a ṣe wọ́n ní what is not Panadol? It's not be Panama. Ce n'est pas Panadol. Ce n'est pas Panadol. What is not Panadol cannot be Panadol. Then when you look at the book of Proverbs 19, 1 to 5, Proverbs 16, 1 to 8, Proverbs 3, verse 1 to 5, then Proverbs 4, from verse 10 to 17, then Proverbs 1, from verse 16, 17, 18, 19. Hear, O my son, and receive my saying, and the year of their life shall be many. Hallelujah. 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 Àwọn ẹlẹ́mìí kúkúrú ló ń lu jìbìtì. Wọn ò rí pé ire ń bọ̀ wọ́n fẹ́ jẹ́ tán. Tó bá wo bàbá ètò, ó ti trọ́lí lẹ́pọ̀tù yìí rí. Tó bá wo Guru Maharaj, ó jí pẹ̀fúmù lẹ́pọ̀tù mẹ́yẹn rí. Hallelujah. Hallelujah. Tó bá wo Chris Okotie, àti ẹni tó fi ṣe ICAN president lọ́jọ́ yẹn òrìṣà jáfọ̀. Gbogbo wọn ló ta igbó rí ní Lẹ́kọ̀ọ́, wọ́n ta cocaine. Then báwo
báwo lórúkọ wọn ṣe fẹ́ yí padà kíákíá bẹ́ẹ̀ nǹkan kókè náà ṣì máa bá lọ bàbá Adébóyè àti Oyèdèpọ̀ Adébóyè mọ́yèdèpọ̀ lọ́sọ̀dọ̀ babaláwo ní Ṣàrà nípẹ̀rù gbogbo ló wà ń bẹ̀ àwọn bàbá yà tún di ìbàntẹ́ wọn tún wá sí Holy Ghost night kí ló fẹ́ ká ṣe kéèké ká máa lù wọ́n ni ṣé wọ́n fún wa aládàká láti máa ṣá wọn ni ó ní fi èpò àti àlìká mọ́lẹ̀ kó máa jẹ́ kí ni kó máa dàgbà hallelujah hallelujah. rice tó bá fẹ́ gbìn ṣé wọ́n máa bẹ́ẹ̀ kó ẹ̀. No, sir. ẹ fọlọ́run lẹ̀ ó dà pé à ń kánjú ó ní judge ye for you not to be what not to be judged. When you look at the book of Luke 12 verse 1 to 4, Luke 12 from 12 to 13, then Luke 16 from verse 19 to the end, then Luke 12 1 to 4. Yeah. Luke Then 12. yes. In the meantime, when there was gathered together an innumerable multitude of people, insomuch that they trod one upon another, he began to say unto his disciples first of all, beware ye of the leaven of the Pharisees, which is hypocrisy. For there is nothing covered that shall not be revealed. Hallelujah. Hallelujah. There is nothing covered that will not be what. ṣe bẹ́ẹ̀ nìkan ló fún ẹ ní bákìn nígbà tí Abíọ́lá tó yí check ITT àwọn Abẹ́òkúta káwọ́ sókè then nígbà tó tún gbàgbọ́ tí ẹgẹ ní MKO ìsáwámá ta ló lọ lé ẹ ló lọ tẹ ní kẹ́chẹ́ pé nǹkan tó ń ṣe yìí ò bọ́ sí àtọ́ ṣe làwọn obìnrin jẹ gbàgà bí ewé kòkò wọ́n rán àdé Abíọ́lá bọ́n ṣe rán àdé Tinubu tọkùnrin ò bá mọ bí tí Tinubu wà lẹ́tọ̀ bá bèrè lọ́wọ́ àwọn obìnrin wà mọ bí tó wà ṣé ọ̀dọ̀ obìnrin ló yẹ kéèyàn tọ́jú láìfọ̀ ẹ̀ sí ṣé ọ̀dọ̀ obìnrin ṣé tàjùmọ̀bí ò kọ́ wa lọ́gbọ́n àjùmọ̀bí kú ìyàwó ẹ̀ gbé pamọ́ ọjọ́ tó fẹ́ announce náà ló announce lórí oh my God ẹ wọ ayé níta wọ́n ti gún ayé wa lọ́bẹ̀ ó dá pé kéèyàn máa jà ní gbági àwọn fúbọ́ọ̀lù méjì jà àdéhùngbà fẹ́lẹ̀lẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ sí jà tó ọmọ ẹlẹ́ran kankan wá ó ní ṣe nǹkan tó dájà lẹ̀ fún ìrọ́kàn dọ̀bẹ́ bó fẹ́lẹ̀lẹ̀ ó bẹ atẹ́gùn jáde ṣé a tún lè continue ball. No, sir. No, there is rowdiness already. níbo ni gbági wà Ìbàdàn níbo ni fẹ́lẹ̀lẹ̀ wà lẹ́yìn kí náà pè ní fẹ́lẹ̀lẹ̀ tẹ́lẹ̀ bọ́ọ̀lù ni tó bá wà ní Ìbàdàn tó bá wà ní fẹ́lẹ̀lẹ̀ tó ní wárápá ṣé àìsàn burúkú ni ó mọ̀ bí tó lóun ló ń gbé ni wọ́n ló ń gbé fẹ́lẹ̀lẹ̀. So please, when you look at it, gbogbo àwọn wọ̀nyí tẹ́ bá wo Jeremiah 8 land from verse 10, then tẹ́ bá wo Jeremiah 29 verse 10, he said everything on. Only the thought I have for you is for peace and not for evil. Isaiah 3:10-11. Only sọ fún olódodo pé yóò dára fún nítorí pé yóò ṣe kí ni yóò jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣùgbọ́n sọ fún èèyàn búburú pé yóò ṣe kí ni yóò burú fún. báyìí ni Olúwa wí ẹ dúró ní ojú ọ̀nà kí ẹ sì wò ó kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì èwo ni ọ̀nà dídára kí ẹ sì rìn níbẹ̀ ẹ yóò sì ní ìsinmi fún ọkàn yín ṣùgbọ́n wọ́n wí pé àwa kì yóò rìn. pé tá a bá ní ká sọ tó ń jẹ òní sí. They said they are not going to work. ká sọ tó ń jẹ òní ṣe kí ni òní sí. mo dá obìnrin kan lóhùn lálẹ́ àná mo ní mo fẹ́ fún ní nǹkan mẹ́ta kan mo lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta pé ẹ ó lóun máa dúró dàárọ̀ lásà tó bá di dàárọ̀ làkà ká lè wá kọ́ntínú mẹ́ta tó kàn ní ṣé nǹkan ọ̀fẹ́ mọ́ ẹ lára tó tó yẹn ni nǹkan mẹ́ta tí mo promise ẹ mo ti ṣe nǹkan tí mo ṣe síbẹ̀ yẹn lọ bí 25,000 naira mo dẹ̀ rí pé ò lówó láti ṣe mo ti fún ẹ nẹ́kílá tó fẹ́ pàdé ẹ ṣèbí o ṣe náà ló máa gbẹ̀yìn ẹ̀ ọmọ dàbọ̀ ṣé kí ìṣẹ̀tú wá jí láàárọ̀ yìí sì kí lọ́mú 10 naira wá owó ìranù wo nìyẹn ta ló dúró tì wá tẹ̀mí wá fi kùn tó tó yìí Ọlọ́run ni. God Almighty. ta ló jẹ́ ká wà láyé dè ní Ọlọ́run ni ó ní ìfẹ́ dání àwa fi wà láyé o ìfẹ́ Jésù làwa fi wà láyé. ó ní ta ló yẹ ká fọpẹ́ fún. Jésù ní ká fọpẹ́ fún. ta ló yẹ ká jíjó fún. Jésù ní ká jíjó fún. káforí balẹ̀ fún káfàyà balẹ̀ fún káforí balẹ̀ fún káfàyà balẹ̀ fún ìfẹ́ Jésù làwa fi wà láyé.
That's all. So, you look at the church today, and a lot of things are just cropping up. I mean, because if we look at all your prediction books since 2006, even up till 2019, you have always been talking about reforms at the top. I mean, you criticize the way Papa Bada came to power, even the way the late Ajose, who ruled for just 7 days, also came to power. And since 2002 now, we have the pastor, EMF Oshofa, who is the first son of the pastor founder, SBG Oshofa. That is Emafo. You know, sir, it's now 17 years, or since 2002, I think 17 years now on that throne. So 19 years, 18 years on that throne now. Sir, when you look at it critically, will you say that the instruction of SBG Oshofa has not been properly taken into consideration? And what do you think, where do you think we miss it? Is it during the day? Because some people felt that SBG Oshofa made a political statement by saying that his second in command cannot take over. Can you count it a political statement or a spiritual statement? Some also feel that it's a spiritual statement, that the church does not belong to anybody, but to the person that God is going to raise by his spirit. But some shepherds believe that it's a political statement, that maybe Bada has shown some aggression that Papa Oshofa didn't like, and that's why he made that statement that he should not be the one to take over. So do you think it's a political statement or a spiritual statement? Because Celestia is now 73. God bless you, sir. Papa Oshofa made a spiritual statement. There's something got wrong during the regime of Bada. I just said. And we don't, with this late one, Emmanuel Mobina Oshofa, all these people I mentioned their name, they are going to hell. They will go to hell for uttering what the big man said. They send Oshofa to us, not to their family. They send Oshofa. If Tosho can be a courtist when he was young, what respect does he give to his father? Then if Mobi cannot carry generator, when Papa was going around doing evangelism everywhere, he's not part of Papa. Then if Edith cannot be the leader of all good ladies, to chairperson all the young ladies wanted to wed, he's not part of this man. Let me ask you a question. Can your son or your daughter stand as a surety for you in the court? Wọ́n ní kọlọpẹlẹ rí ẹ wá lórí ọ̀rọ̀ yìí wá lọ pé first born ẹ wá ṣádájọ́ àgbà. No, sir. Ìdílé Ọ̀ṣọ́fà ti wrong. Wọ́n ti ṣí. Then I told you the other day, mo sọ fún Mobi iná, wọ́n ní kí Mobi iná padà lọ kó lọ kó wa jọ ká kọ constitution. Then ká wá farabalẹ̀ láti yan pastor. Àbí kò yẹ even kò tẹ̀ yẹ ká dé court. Bí ò bá jẹ́ pé ìjẹkújẹ stomach infrastructure náà ni. Torí nǹkan tó ń fẹ́ jẹ yìí náà ni. Àbí kò yẹ. Then ó dẹ̀ ti wọ́n àwọn ìgùn yìí náà tẹ́lẹ̀. Pé kúkú kò sí ìgùn tí ò ní òrìṣà sílé wọn. Abọ̀rìṣà pátápátá ni gbogbo wọn. Kí ló ń sọ yìí? Abọ̀rìṣà pátápátá porogodo ni gbogbo àmì bóyá. When you look at the book of Jeremiah, when you look at the book of Job 13, 1-4, Job 14, 10-16, Job 17, 1-10, Job 18, 10-17. My eyes had seen all this, my ears had heard and understood it. What ye know, the same do I know. Also, I am not inferior unto you. Surely I would speak to the Almighty, and I desire to reason with God. But ye are forgers of lies. Ye are all physicians of no value. Oh, that ye would altogether hold your peace, and it should be your wisdom. Hear now my reasoning, and hearken to the pleading of my lips. Will ye speak wickedly for God, and talk deceitfully for him?
Will ye accept his person? And will you contend for God? Is it good that he should search you out, or as one man mocketh another, do you mock him? He will surely reprove you if you do secretly accept persons. Shall not he excellently make you afraid, and his dread fall upon you? Hallelujah. So when you read that place in English, in Yoruba, or out of that, when you read Job 17, láti verse 1 to 10 ní Yoruba. Èémí mi bàjẹ́, ọjọ́ mi parun, isà òkú dúró dè mí. Nítòótọ́, àwọn ẹlẹ́yà wà lọ́dọ̀ mi, ojú mi sì tẹ̀ mọ́ ìmúnibínú wọn. Ǹjẹ́ nísinsìnyí fi lélẹ̀, yan onígbọ̀wọ́ fún mi lọ́dọ̀ rẹ. Ta ni olúwa rẹ̀ tí yóò bá mi so ọwọ́ lù? Nítorí pé ìwọ ti sé wọn láyà kúrò nínú òye. Nítorí náà ìwọ kì yóò gbé wọn lékè. Ẹni tí ó fi àwọn ọ̀rẹ́ hàn fún ìgárá, òun ni ojú àwọn ọmọ rẹ̀ yóò mú òfo. Ó sì sọ mí di ẹni òwe fún àwọn ènìyàn. Níwájú wọn ni mo dàbí ẹni ìtútọ́ sí ní ojú. Ojú mi ṣú bàìbàì pẹ̀lú nítorí ìbìnújẹ́. Gbogbo ẹ̀yà ara mi sì dàbí òjìji. Àwọn olódodo yóò yanu sí èyí. Ẹni aláìṣẹ̀ sì bínú sí àwọn àgàbàgebè. Olódodo pẹ̀lú yóò di ọ̀nà rẹ̀ mú, àti ọlọ́wọ́ mímọ́ yóò máa lera síwájú. Ṣùgbọ́n bí ó ṣe ti gbogbo yín, ẹ yí padà kí ẹ sì tún bọ́ nísinsìnyí. Èmi kò lo èrè ọlọ́gbọ́n kan nínú yín. Ọjọ́ tí èmi ti kọjá, ìró mi ti fàjà, àní ìró inú mi, aṣọ òru di ọ̀sán. Wọ́n ní ìmọ́lẹ̀ súnmọ́ ibi tí òkùnkùn dé. Bí mo tilẹ̀ ní ìrètí kò kú ní ilé mi, mo ti tẹ́ ibùsùn mi sínú òkùnkùn. Èmi ti fún ìdìbàjẹ́ pé ìwọ ni bàbá mi, àti fún kòkòrò pé ìwọ ni ìyá mi àti arábìnrin mi. That's all. It's very simple. Talking about the last days. Eléyìí last day yìí làwọn èèyàn ò rò. Ṣebí tíṣẹ̀lẹ̀ bá da la fẹ́ dárúkọ ọmọ bíi iná. Tíṣẹ̀lẹ̀ bá da lọ́la la fẹ́ dárúkọ Bàdà. Gbogbo ibi àti wàhálà tí Bàdà àti gbogbo wọn ṣe ń ṣe bí wọn náà nìyẹn. Dẹ́ nígbà tí má forí kàn tó lọ rẹ aṣọ wa tó lòun wọ aṣọ pásítọ̀ fún Jésè. Ibẹ̀ ni Jésè bá kú. Jésè tún lọ kú sí ọ̀dọ̀ Matthew. Àwọn Matthew náà tún kú. Ẹ mú gbogbo ẹ̀ lọ. Nígbà tí nǹkan tí ò tọ́ sí wọn tó ń fẹ́ jẹ́. Ó ní àsìkò kan bàtà máa fọ́mọ ní ògì. Ó ní àsìkò kan bàtà máa fọ́mọ ní òkè ní òkèlè. Ẹ̀dẹ̀ débì kan ibi tọ́lọ́run là kalẹ̀ fún ara ẹ̀. Kẹgbárí ayọ̀ yín kẹ máa lọ́lé. Ó tún di pé kẹ dàrú. Ó di pé kẹ dàrú. Kí lẹ fẹ́ gbà ń di ẹ̀? Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń darú yìí làwọn èèyàn máa sáko káàkiri. Làwọn èèyàn máa bèrè pé ṣọ́lọ́run wà bí ìṣá. Tẹ́ bá wo bí ta sọ pé kù sí ní ṣẹlẹ̀ ń sìn. Ọpẹ́ tí ṣẹlẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ọpẹ́ candle, ọpẹ́ homo, ọpẹ́ búrẹ́dì, ọpẹ́ margarine, ọpẹ́ lipstick, ọpẹ́ ẹni tó bá aṣọpẹ́ tó tóbi jù ń ṣẹlẹ̀ ń sìn. Aṣọpẹ́pẹ́ eléyìí tí mo kọlà sí lára ni o. Nǹkan tí bẹ́ẹ̀ ni pé Jésù fẹ́ wá wẹ̀ ní ṣọ́ọ̀ṣì wa nítorí ẹ̀ fi premier ṣọpẹ́ ṣé ẹ rí gbogbo nǹkan wọ̀nyí wọn ò lówó generator mọ́ wọn ò lówó granite mọ́ wọn ò lówó kò sọ́ọ̀mù sẹ̀lẹ̀ àwọn eléyìí tún fara tì àwọn jólótọ́m ó ń bá ìyá ó ń bá ọmọ ó ń bá gbogbo wọn sùn ó bá Táíwò àti Kẹ́hìndé sùn ó bá ìyá ẹ̀ sùn ó bá gbogbo ẹ̀ dẹ́nilé wọn ò wá rójú wọn ò dẹ̀ wọ́rì wọ́n mígàn tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn ó ní òrìṣà tó ń bọ fún nílùú ẹ̀ ó ń kó wọn jẹ lẹ́kọ̀ọ́ ó lóun ń rókù òun dẹ̀ kí fọwọ́ kan òkú mo wá bèrè lẹ́nu ọjọ́ mẹ́ta tó kú lóṣù tó kọjá lọ́hùn yẹn sí pé wọ́n sì ò tí ń fọwọ́ kan òkú ẹ̀ dá kerosene sí kẹjọ kẹfinú jó kó jó láti bí ìlọsọ́run wọ́n láwọn èèyàn ètò wá látọ̀hún yẹn sìn gbogbo àgbèrè tó ti ṣe jọ́ọ̀lẹ̀ wọ́n lẹ́ni tí yóò bá ti bọ́kùnrin fún kò sí ogún fún nílùú onílùú nígbàtí pásítọ̀ kan níyàwó mẹ́jọ dẹni táìmù tí má forí kànkẹ́ ó pa ọkọ ọlọ́kọ ó fẹ́ yàwó ẹ̀ dẹni gbogbo omi tó bá ti ju oògùn sí ó máa rà á ṣé má forí kan sì tún wà nìbàdàn kí ni ìyàtọ̀ má forí kan àti bàbá tó wà níbà bàbá politician bàbá Adédìbú kí ni ìyàtọ̀ má forí kan àti Adédìbú kò sí ìyàtọ̀
kò sí yàtọ̀ dẹ́gbọ́n tó wo Lágún Adésànyà gbogbo wọn náà tún fẹ́ pẹ́ra wọn ní pásítọ̀ nígbà tó ń jó disco káàkiri bí la wà ẹ̀rọ tìgbà tí wọ́n kọrin fún tí òbí kọrin fún board member. ó ní Lágún Adésànyà ọkọ àbá bèbí ọmọ Adésànyà níjẹ̀bú-Òde jó Adésànyà jó ọkọ àbá máa yọ. níbo lábàá náà wà ń sìn níbo lábàá náà wà. wọ́n wà ní Surulere. lẹ́yìn tí yẹn tún kúrò bàbá ẹ̀ tó ń ṣe àmẹ̀bọ fún British àtàràlú nígbà tó máa dájọ́ fún bàbá àwọn gílápá. lẹ́ni nǹkan tó tẹ̀ wá dùn mí sí ni pé ní Nàìjíríà àwọn Ọbásanjọ́ wọ́n sùn wọ́n kọrí síbì kan wọ́n fẹ́ fagilé history nínú college. History ti dúró àní láti study ẹ̀ tó bá jẹ́ Yorùbá àwọn ọmọ Yorùbá all Yorùbá indigenous reasonable children they are all historians. tó tó bá bẹ̀rẹ̀ lọ́pọ̀ ta ni bàbá ẹ̀ ọ̀rọ̀ ló fẹ́ bẹ́ẹ̀lẹ̀ yẹn nígbà tí bàbá ẹ̀ fi lù kọ́rùn nínú Ìbàdàn tó lùlù lọ sí Ọ̀fà tó lọ òjé tó lọ káàkiri tó ti lù gbé jáde sókìtì pupa ṣé bàbá tó responsible nìyẹn ṣé bàbá tó responsible nìyẹn. It was a military service. bàbá tó fẹ́ filé epo lẹ̀ fọmọ nìyẹn. It was in police service. irọ́ gángan nìkan ló máa filẹ̀ fàkọ́bí ẹ̀ ọkọ àkọ́bí ẹ̀ máa ní kan jogún nídìílé wa mo tẹ̀ fi ṣàkọlé kò sí alùlù ni wà nídìílé wa alùlù gbomi ẹ̀kọ́. Àyàngbadé sà. dẹ́gbà tó tún yáwó láyé Àyàngbadé ni wọ́n ṣe ẹ̀dọ́ nílé Èkó Ìbàdàn ṣe ẹni tó ní construction nìbàdàn àwọn kan pẹ́tipẹ́ti tí ò ní mínì ẹlòmíràn wá lóhùn wá láti ìdílé Ọ̀jẹ̀gbàmí yẹn ìdílé eléégún àwa la máa gbé eégún tó lágbára jù nídò àwa la máa gbé tẹ́gùn wa bá jáde gbogbo obìnrin máa sáwọ́ lé ní lẹ́yìn rẹ̀ nígbà tẹ́gùn ò ṣe gbé mọ́ olóhùn olùṣọ́àgùntàn ó ṣe wá gbé gbogbo nǹkan tí bàbá ẹ̀ gbogbo àkáǹtì yẹn ó ń gbé bọ̀ kò lè ṣiṣẹ́ o kàn máa wéṣọ owó àwọn èèyàn ni o máa ṣe kí ni o máa wéṣọ owó àwọn èèyàn nǹkan tó ṣiṣẹ́ fún Tájù ó lè má ṣiṣẹ́ fún Núrù nǹkan tó ṣiṣẹ́ fún Káyọ̀dé lè má ṣiṣẹ́ fún Ṣẹ́gun ẹ jẹ́ ká padà sínú ẹ̀mí ajẹ́kẹ́mí mímọ́ ṣe é ká jẹ́ kí Jésù dá sí ibi tọ́rọ̀ ṣẹlẹ̀ dé sí kí ọmọ Ọ̀ṣọ́fà step down kó gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu kí wọ́n kọ constitution kan jẹ́ kó yan pásítọ̀ kí ìjọ yìí lè ojú kan la dúró sí láti ìgbà tó ti wà ń bẹ láti 18 years even jollof rice gbọ̀n ó gbọ̀n sára pásítọ̀ lè má darí mọ́ gbogbo báìbù kúrò níwájú mọ́ bí iná kò mọ̀ bó ń jẹ gbúre lọ́wọ́ tó gbé lọ gbé wúrò wá síbẹ̀ kò mọ̀ gbé kàn tó gbé síbẹ̀ ẹ jọ sá ṣé afọ́jú lè jà boxing káàtì ẹ̀ wò bẹ́ẹ̀ kàdáwà bẹ́ẹ̀ni tó ń win ní afọ́jú ni ó ń win ní Joshua he defeated Joshua ẹ jọ tí olórí bá ti já afọ́jú kí ló tún kù gbogbo ara ẹni ṣókùnkùn when you look at the book of Leviticus 16 17 18 only whatever had anything disabled anything that had disabled even tó bá ní hóró ẹ̀pọ̀n ó ní kó má wọnú pẹpẹ ṣé mo ò ká Bíbélì yẹn ni mo sọ fún yín lọ́jọ́ yẹn pé mọ́tò kan fẹ́ kérò lábẹ́òkúta ní Àkúrẹ́ ọ̀fàn ní kérò ọ̀fàn tó kérò yẹn ó ti kó àwọn èèyàn wọ́n ní mọ́tò ti kún ẹ máa bọ̀ jẹ́ ká máa lọ o nígbà tó dẹ̀ ní mọ́tò ti kún ẹ máa bọ̀ nígbà tó dẹ̀ máa lọ mú dírẹ́fà wá níbi tó jókòó sí níbi tó ti ń jẹ̀bà wọ́n wá di ọ̀pá ẹ̀mú bí eléyìí wọ́n dá dírẹ́fà náà dà àwọn láfọ́jú yẹn ni tó bá ti jókòó sí nínú mọ́tò ẹ̀mí mọ́ ló máa ń darí ẹ̀ bí àwọn tó wà nínú mọ́tò tó ń ṣe lu gíláàsì fọdún mi bọ́ọ̀lù ẹ̀ pé ayé wọn ò ní bàjẹ́ ìyẹn lọ́rọ̀ Ọ̀ṣọ́fà kò kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá ẹ̀ kò rí nǹkan kan lọ́dọ̀ bàbá ẹ̀ kò fojú sí nǹkan kan tó bá wo Jeremiah tó bá wo John 14 John 15 John 16 then when you look at the book of John 16 29 then in John 14 ó ní èmi lọ láti lọ pèsè àyè mo ti train àwọn kan tí mo ti mọ̀ wọ́n máa gbéṣẹ́ yìí lọ then the Word of the Apostle 4 1 to 5 out of the 5
Out of the Apostle 5, láti verse 16. Then out of the Apostle 6, láti verse 1 to 10. Out of the Apostle 7, láti verse 38 to the There end. came also a multitude out of the cities round about unto Jerusalem, bringing sick folks, Yes. and them which were fixed with unclean spirits, and they were healed every one. Then the high priest rose up, and all they that within, which is the set of the Sadducees, and were filled with indignation, and laid their hands on the apostles, and put them in the common prison. But the angel of the Lord by night opened the prison door, and brought them forth. That is it. That is the Holy Spirit. We are tired of the Igun people. We are tired. Ọjọ́ Fàtíyàṣì ní families have seen Nàìjíríà. Ṣebí Ogun State náà sí sí. Lẹ́nu ọjọ́ mẹ́ta ilẹ̀ nìkan tún lẹ́nu ẹ̀ tún yọ̀ ní London. Ó ní àwọn ọ̀wọ̀wọ̀ tá ń sìn, tá ń sè, tá ń ṣe tibí, tá ń ṣe tọ̀hún, ó ní òrìṣà ni. Ó ní ìdílé kan wà lábẹ́òkúta tí wọ́n ti ṣe gbogbo kúrú wọ̀nyẹn, ìyẹn ò kàn wá. Tó bá pèsè lẹ́ni babaláwo, ìyẹn ò kàn wá. Nítorí pé ìyá àti bàbá ẹ̀ ló kọ́kọ́ ṣe babaláwo fún ẹ. Nígbà tó ń lọ ń dàgbà tó ní kó máa fi orí ẹran, kó máa fi ẹja tútù, kó máa fi já ewédú fún ẹ. Ṣebí oògùn náà ń lò fún ẹ. Yes, sir. Yọ ló ń jẹ ọkà ní kíni, ọkà lóògùn. Don't allow anybody to derail you. Ìyẹn ló sọ nínú ìwé John 15. Somebody to read it in English. Yorùbá. John 15 from verse 10. Ó lẹ́mìí ni mo pè yín, ẹ̀yin kọ́ lè ṣe kí ni? bí ẹ̀yin bá pa òfin mi mọ́ ẹ ó dúró nínú ìfẹ́ mi gẹ́gẹ́ bí èmi ti pa òfin bàbá mi mọ́ tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀ nǹkan wọ̀nyí ni mo sì sọ fún yín kí ayọ̀ mi kí ó lè wà nínú yín àti kí ayọ̀ yín kí ó lè kún. Èyí ni òfin mi pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín. Kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi ju èyí lọ pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe bí ẹ bá ṣe ohun tí èmi bá ṣe fún yín. Kò yẹ ká ní hardship. Jésù ló ń sọ̀rọ̀. Ó ní ọ̀rẹ́ mi. Jọ ìgbà wo làwọn ọmọ Ọ̀ṣọ́fà múyàn lọ ságìjù rí? Ìgbà wo ni mo bí yìí ná tó gbàdúrà fáláboyún rí tó lọ fẹ́ lọ bí wọn? Nuna yóò sọ bẹ́gìlà. Mo sọ fún yín lọ́jọ́ yìí pé ó máa lẹ́yìn 25 million tó ń mú lọ pé ó máa jẹ́ kí ni? Ó máa lẹ́yìn pé kù ní. You said that by February. The other day. February, you said that you predicted that. Ó máa lẹ́yìn pé because kù náà lọ fi ṣe. Nítorí pé ìjọ yìí jìbìtì tó wà nù sẹ̀lẹ̀ ó ju sẹ̀lẹ̀ lọ. 1 Corinthians 6. Yes. From 1. Ẹnikẹ́ni nínú yín Yes. tí ó ní ọ̀ràn kan sí ẹnìkejì rẹ̀ Yes. wọ́n á gbọ́dọ̀ lọ pè ní ẹjọ́ níwájú àwọn aláìṣòótọ́ kí ó má sì jẹ́ níwájú àwọn ènìyàn mímọ́. Ẹ̀yin kò á mọ̀ pé àwọn èèyàn mímọ́ ni yóò ṣe ìdájọ́ ayé. Ǹjẹ́ bí ó bá ṣe pé ó ti pasẹ̀ yín ṣe ìdájọ́ ayé ẹ̀yin á ṣe aláìyẹ láti ṣe ìdájọ́ àwọn ọ̀ràn tí ó kéré jùlọ. Ẹ kò mọ̀ pé àwa ni yóò ṣe ìdájọ́ àwọn áńgẹ́lì. Mélòó mélòó ni ohun tí í ṣe ti ayé yìí? Yes. Ǹjẹ́ bí ẹ̀yin ni yóò bá ṣe ìdájọ́ ohun tí í ṣe ti ayé yìí ẹ̀yin á yan àwọn tí a kò kà sí rárá nínú ìjọṣe onídàájọ́. Mo sọ èyí fún ìtìjú yín. Ó wá lè jẹ́ bẹ́ẹ̀ pé kò sí ọlọ́gbọ́n kan nínú yín tí yóò lè ṣe ìdájọ́ láàrin àwọn arákùnrin rẹ̀ ṣùgbọ́n arákùnrin pe arákùnrin ní ẹjọ́ àti ẹ̀yin ìní níwájú àwọn aláìgbàgbọ́. Ǹjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá pé ẹ̀yin ń bá ara yín ṣe ẹjọ́. Èéṣe tí ẹ̀yin kò kúkú gba ìyà? Èéṣe tí ẹ̀yin kò kúkú jẹ́ kí ara ẹ̀yin jẹ ṣùgbọ́n ẹ̀yin ń jẹni ní ìyà ẹ sì ń rẹ́ni jẹ àti èyí ni àwọn arákùnrin yín. Ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run. Kí a má tàn yín jẹ kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin bá ara wọn jẹ́ tàbí àwọn olè tàbí àwọn olójú kòkòrò tàbí àwọn ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn nínú yín sì ti jẹ́rí ṣùgbọ́n a ti wẹ̀ yín nù ṣùgbọ́n a ti sọ yín di mímọ́. Kì í ṣe pé kẹ́ wá máa dún ipò. Kì í ṣe pé kẹ́ wá máa dún ipò. Ọ̀ṣọ́fà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Calvary. Yes, I was coming there. Nígbà tí ìrọ́jú kú ogun ọ̀run láyé já tó kú ṣé ẹ rántí pé bàbá yẹn is a hard working person. Yes, sir. Àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ló kọ́ church sí cement ní tàbá ń lọ síbi airport yẹn wọ́n jọ bẹ̀rẹ̀ láti bẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá yẹn wá bọ́ọ̀sì fún ara ẹ̀ àríṣẹ́ tó ṣe
Baba Tinubu. bẹ́ẹ̀ Tinubu àríṣẹ́ tó ṣe. Agege parish 1. Agege parish 1. So nígbà tá a rí gbogbo ẹ̀ nígbà tí Ọ̀ṣọ́fà tí màyàn máa kú Ebenezer Ọ̀ṣọ́fà òun ló kọ́ wá sign condolence register ojú wọn ti wà ń bẹ̀ tipẹ́ gbogbo àwọn ìjọ ńláńlá tí Yorùbá ṣe ni gbogbo wọn fẹ́ wà ń bẹ̀ tó wo evangelist òkè tó kú bí ẹdìyẹ lọ́jọ́ yẹn ó lọ sí Amẹ́ríkà ó lọ káàkiri iṣẹ́ owó ẹ̀ ń tẹ̀lé lẹ́yìn àdéhìn wọn àṣẹyìnbọ̀ nígbà tá a máa fi ríra ní Mẹ̀kọ àtàríra ní Ìbàdàn ẹnìkan ó ń ṣe òkú ìyá ẹ̀ orúkọ ẹ̀ ní Michael Fádèyí nígbà táwọn fi gba hòtẹ́ẹ̀lì fún gbogbo wa nígbà tá a máa fi débẹ̀ mọ́ wọlé dẹ́wọ́n ní yàrá tó wà mẹ́ yàrá òkè ni sínú evangelist òkè ọ̀gá nìyẹn mo wá àwa débi tá a ti fẹ́ jẹun wọ́n gbé oúnjẹ àwọn ministers jọ sójú kan mo wá sọ fún wọn pé oúnjẹ alẹ́ mi ò ń jẹ torí ọjọ́ yẹn náà ṣe invite wa débẹ̀ dẹ́ka wá bẹ̀rẹ̀ sí wa tú àmúrè lẹ̀ tá a bẹ̀rẹ̀ sí jẹ oúnjẹ òkú eléyìí alẹ́ mo ní kó jẹ́ kí n mu mo wá mu omi nígbà tí evangelist òkè máa fi dé àwọn mẹ́rin ló débi bọ́kìtì gàdí ẹ̀ dẹ́ mo wá sọ fún lórí tébù gbà bàbá o wọlé hallelujah wọlé Marcus ó wá síbi ni mo ní mo wà olókùnrin mẹ́ta mo lẹ́sà ẹni tó ń gba bodyguard ni ó lọ́ mọ̀ pé tó bá ti rí o lè rí kó má sọ ọmọ ṣé sẹ̀lẹ̀ ti tún ní ká máa gba bodyguard kí ni Psalm 127 sọ láti verse 3 lẹ́yìn tí àwa jẹ yẹn tán àwa jòkó àṣírí ẹ̀ṣẹ̀ wá tú ní ọjọ́ tí a bá ṣe fẹ́ wá máa lọ síbi olókun yẹn àti kúrò ní church ibi tó fẹ́ lọ sìnkú yẹn sí kẹ̀rẹ́ ibi tó ń sin àwọn olówó sí nìbàdàn ni so a ti wà nù mọ́tò bí a ṣe wà nù mọ́tò àti wá ṣìnà wọ́n ní alàgbà òkè oníṣà ẹ̀yin ni wòlíì ẹ wo tó bá ní cross yẹ ṣe ló gbé cross yẹ lórí okó báyìí ló sinmi lé torí ó gbórí gan wọ́n ní ẹ sọ bí tí torí erin ò lè máa fọ́ kọ́mọ ẹ máa fọ́ ẹ sọ bí tọ́nà wà kò rí fúkù gbogbo àwọn wòlíì tó wà nù mọ́tò wọn rí fúkù mo ṣe wá sọ fún pé ọ̀nà lélẹ̀ ibẹ̀ làwa gbà lọ àwa pàdé àwọn olókù wọ́n ní ta ló fọ̀nà hàn wá àwọn ní wòlíì Marcus ni àwọn ló ń jẹ wọ́n dẹ̀ pọ̀ jù níbi pátì yẹn àwọn ló jẹun tó fà yàrá dẹ́lá ìta wá kúrò ń bẹ̀ tó máa lọ bá pẹ́ sà pé ẹ máa lo oògùn yín o ẹ máa lo oògùn yín gan but ṣé ẹ lè jẹ́ kí n sọ kankan fún yín wọ́n ti gbé pósí yín wá o ìdókúdó àti gbogbo ẹ̀ ti parí ẹ lọ ń sìn April ẹ ń lọ so wá lọ sọ fún àwọn tó wà mí pé òun ńlá kàti bá Marcus rìn o olórí burúkú èèyàn burúkú láti ní Marcus o Marcus ò ní kúre o tó bá gbé tọ́sí ẹnu kò ní gbé mi mo ní àbí kò yẹ torí iṣẹ́ tó ní kí n jẹ́ fún ni mo jẹ́ fún dẹ́n gbogbo ọkọ̀ dọ̀tá mi lẹ́sẹ̀kẹsẹ̀ èmi náà ń dá lọ́n tèmi àwa wọ́n lọ bí a ti ṣe rìn síwájú díẹ̀ àbọ̀ṣoṣù April nígbà tó di April ọ̀gá kanlẹ̀ ó kú mo ṣe wá sọ fún ọ pé what else ìjà dógún ogun ti tán olùgbàlà jago àwọn olórí burúkú èèyàn kí fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ikú wọn fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ikú sétí àwa ta dúró bí kíkí gàrí ìfọ̀ yìí àdàbí ẹni tí yóò ṣe sọrúkọ adénúlé ayé pẹ̀lú omi ìdọ̀tí wọ́n fomi tó dáa wọ́n fi wẹ̀ wá tán à ń parí à ń ṣe gbogbo àgùrùgbọ̀n ẹlòmíì fi rùn mọ́lẹ̀ yóò dàbí ìnàkí yóò dàbí lágídò àárín kan fi jọra mọ́ agbésòkòtò síbẹ̀ bẹ́ẹ̀ dí á fi rùn mọ́lẹ̀ ẹni tí ò níṣẹ́ gbogbo ẹnu ẹ̀ bù tì bẹ́ẹ̀ ni kò da míìkì tó bàjẹ́ sínú ògì ṣé ẹ̀rí kan tẹ̀mí sọ àádébẹ̀ ojú wa ló máa ṣe.